Kí ni? Kí lo fẹ́? Bèèrè. Mo bèèrè oúnjẹ. Bàjẹ́. Ọmọ yín yìí bàjẹ́. Oúnjẹ. Oúnjẹ máa ń wù mí jẹ. Bèèrè. Ó ń bèèrè ohun lọ́wọ́ mi. Gàárì. Mo fẹ́ràn láti máa mu gàárì. Oúnjẹ. Mo fẹ́ràn láti máa jẹ oúnjẹ ní ìgbàkúgbà. Mo máa ń bèèrè oúnjẹ tí n bá fẹ́ nígbàkúgbà. Kí ni? Kí ni o fẹ́? Ṣó ti jẹun? Oúnjẹ. Mo máa ń jẹ oúnjẹ. Bàjẹ́. Ọmọ yín yìí bàjẹ́. Kí lélẹ̀? Ọbẹ̀ tí ẹ béèrè fún nìyí. Rárá, ọbẹ̀ tí mo béèrè fún kọ́ nìyí. Ọbẹ̀ ẹ̀wà ni mo béèrè fún. Ṣùgbọ́n sà, ọbẹ̀ ẹ̀gúsí lẹ béèrè fún. Rárá, mi ò fẹ́ ọbẹ̀ ẹ̀gúsí. Ẹ má bínú sà, màá gbé ọbẹ̀ tó tọ́ wá fún yín. Kí lélẹ̀? Ọbẹ̀ ẹ̀wà tí ẹ béèrè fún rèé. Nísìnyí, mi ò fẹ́ ọbẹ̀ ẹ̀wà mọ́. Ẹ fún mi ní àkàrà òyìnbó oní chokoléètì àti wàrà dídì. Arínifín ọmọ yín yìí. Mi ò fẹ́ gbọ́ bẹ́ẹ̀ mọ́. Fún ní ohun tí ó bá fẹ́. Ó dáa. Ǹjẹ́ ó tún lóhunkóhun tí ẹ tún fẹ́ béèrè? Bẹ́ẹ̀ni. Ẹ fún mi ní ọbẹ̀ àpọ̀n àti gúgúrú. Ẹ dẹ̀ fún mi ní sàláàdì àti puff-puff. Ẹ dẹ̀ má gbàgbé àkàrà òyìnbó mi oní chokoléètì àti wàrà dídì. Ó dáa. Nǹkan tí ẹ béèrè fún á tó tẹ́ yín lọ́wọ́. Okiki, jáwọ́ nínú ìranù. Lónìí, gàárì ló máa mu.